jẹ́ gbọ́n tí n bá ti gbòrí ilé o. Ara mi àṣegìrì bí ẹni tí náà gbé. Gbọ́kàn sí mi ò parọ́ pé bíbá ti ń pa mí ò tí n bá ti rántí àyà inú mi máa ń kún. Àjọkẹ́ àtọmọ́ mi àkànní o, mo fẹ́ lọ jà ní Èkó ilẹ̀ fẹ́ mú wálé. Ọkọ mi Àlàní, ìfẹ́ mi Àlàní o, bó bá lọ jà lọ́tẹ̀ yìí má pẹ́ kó tó wálé. Ẹjọ́ mi màmá kọ́ súnkẹrẹ fàkẹrẹ òyì tó ṣẹlẹ̀ lọ́lẹ́ Èkó ló jẹ́ máa pẹ́ wálé. Ọkùnrin pẹ̀lú rá ẹ̀ṣẹ̀ máa rò ń wí o, ẹ bá ti lójú mi nẹ̀wí fún wa ká gbọ́. Obìnrin pẹ̀lú owó ojú kan màmá ò ní òbí bá lọ jà lọ́tẹ̀ yìí mi ò ní pẹ́ wálé. Aláfíà fònílé, àbúrò mi ṣe kò sí ojú rẹ̀ tí mò ń wò yìí, ó tọrẹ lọ́wọ́. Ọkọ mi màmá ní onílọ́ọ̀dì gẹ̀gẹ́ ò tọ́lọ́hún fẹ́rẹ̀ kò tí ò wálé rárá. Ọkọ wo ló ń wí? Ṣàlàní tí mo rí onílé aláṣà bí ọmọ tó ṣàprápra. Ọkọ mi kò lè rí Àlàní dé nǹkan ọ̀yànfẹ́ mi, kì í yálè ojú kan lónìí. Ibi ni ọjọ́ kan sí, ìyàwó Àlàní òun sì tún gbẹ̀rí ẹ̀jẹ̀ àgbọ̀kọ̀lé rí. Onítẹ̀mí Àṣàbí orí ló bà mí ṣe o ló jẹ́ kí n yọ ẹ́ lọ́rẹ̀ẹ́ ọmọ tó ṣàprápra. Ìwọ lọkọ mi fẹ́, àyànfẹ́ mi má lọ jẹ́ o, tó bá ti wà lọ́dọ̀ mi, orí mi máa wú. The sugar in my tea like the butter in my bread. Tí n bá ti ráyà yìí orí mi máa ń pé. Wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ ní rá, dúdú mi ti sọ, ṣe kó lọ wà níbí yìí tó gbórí lọ́mú. Ìlédè ta lẹ́yìn náà, ìbọ̀lẹ̀ ti jà wá ó tẹ́wọ́ bá fàájì jẹ́ tàǹkẹ́ bí ewúrẹ́. Ẹjọ́ rẹ̀ màmá ká, Àlàní màmá ní o, òun ni kò ní tẹ̀sí tó dẹ́rù ẹ ló ń fẹ́. Aya mi mà lè yí ìyàwó lẹ́mi mà ló jẹ́ o kó má sọ̀rọ̀ kọ́rọ̀ mọ́ àpọ́nlé lára ń fẹ́. Kí ni mo gbà tó wí? Ṣé mi wà lálẹ́ rẹ̀ òun ládùúrú? Promises tó máa fẹ́ mi sílẹ̀. Àyà mi máa dẹ̀ ti já, àṣálà ni mo lọ. Ọkùnrin tó bẹ̀rù Ọlọ́run mo dúró.
já níbalẹ̀. Alẹ́ mi mo já níbalẹ̀ o. Ìyàwó mi ò kì í ṣó nínà bí èmi mo já níbalẹ̀. Tó bá ti tán ara rẹ̀ tán, tó bá ti tán ara rẹ̀ tán o, ó ti fún ẹ lẹ́fọ́ ríro jẹ tó bá ti tán ara rẹ̀ tán. Ẹ má dálé mi rú, ẹ má dálé mi rú o. Dàbí ṣé dá ẹ̀yin fẹ́ dálé aláyọ̀ rú, ẹ má dálé mi rú. Aya ni aya mi mo fẹ́ràn ẹ̀dọ̀ ọkàn, obìnrin pẹ́gbẹ́rin má gbẹ́rì ẹ̀jẹ̀ sẹ́. Aya ni aya mi mo fẹ́ràn ẹ̀dọ̀ ọkàn, ẹ má fẹnu táyà mi mo gbẹ́rì ẹ̀jẹ̀ sẹ́. Aya ni aya mi mo fẹ́ràn ẹ̀dọ̀ ọkàn, obìnrin pẹ́gbẹ́rin má gbẹ́rì ẹ̀jẹ̀ sẹ́ o. Aya ni aya mi mo fẹ́ràn ẹ̀dọ̀ ọkàn. Àṣẹ̀ṣẹ̀ gbé aya ó pa níjọ́ tí lọ, àṣẹ̀ṣẹ̀ gbé aya ó pa níjọ́ tí lọ, ẹni aya ló lọ ọmọ sí bóun ní bàbá ọmọ. Àṣẹ̀ṣẹ̀ gbé aya ó pa níjọ́ tí lọ. Ẹ̀kún ilé mo ti dé, ẹ̀kún ilé mo ti dé o. Bá mi gbójẹ aládùn tó ṣọ̀wọ́n tí n bá ṣe tán kà wọlé. Àṣírí ẹ̀ mà ti tú. Àṣírí ẹ̀ mà ti tú o. Aṣọ lálẹ́ òmíràn lẹ́yìn mi. Àṣírí ẹ̀ mà ti tú. Ta ló pokọ̀ bànújẹ́ fún ẹ náà? Ta ló pokọ̀ bànújẹ́ o? Ọ̀rọ̀ kọ̀rọ̀ tí yóò jẹ tèmi máa fi lọ mí máa jẹ ń gbọ́. Èmi máa pẹ́ wà nírọ̀. Alẹ́ mi máa pẹ́ wà nírọ̀. Àlàní o. Gbogbo tó ṣe ní kọ̀ọ̀rọ̀ rẹ̀ láṣírí ẹ̀ mà ti tú. Ó tú wẹ́wẹ́. Àṣálẹ́ jẹ́ kí n wọlé, wọ́n ṣálẹ́ jẹ́ kí n wọlé o. Ìyàwó onírìnkùnrin o, àṣálẹ́ jẹ́ kí n wọlé. Ilé ibo ló fẹ́ wọ̀? Kò síbi kankan tó fẹ́ wọ̀ mi balẹ̀ ni. Ó tún fẹ́ máa lọ gbójú fún mi àbí? Well play, orí ẹ ti pẹ́ jù. Kí ló dé tá ẹ lura yín? Kí ló dé tá ẹ lura yín o? Lọ́kọláya tí ó kọ́ra yé, kí ló dé tá ẹ lura yín? Ẹ ronú. Ẹ̀ṣẹ̀ púpọ̀ mo dúpẹ́ olórí ẹbí. Ẹ̀ṣẹ̀ púpọ̀ mo dúpẹ́ o. Ṣàdédé mo gbọ́ra kan máa mi kan lọ́kàn mi yàn lẹ́kìrì. Ẹ má dá lóhùn kò rí bẹ́ẹ̀, ẹ má dá lóhùn kò rí bẹ́ẹ̀ o. Àwọn ọ̀rẹ́ mi náà tún láṣìírí pòyún inú ẹ̀ tèmi kọ́. Ṣùgbọ́n ohun tí òun wí, ọkọ ìyàwó ṣé wọn náà gbọ́ ohun tóun wí o. Ọ̀rọ̀ rẹ̀ lẹ́wọ̀n kákùn nǹkan tẹ̀fẹ́ dálé ara ẹ̀yìn.
bá dà bíṣu bá dà ká fọwọ́ bò ẹ̀ má fi nù ọ̀rẹ́ tán ó léwu. Onímọ̀ ló lè yé olórí ẹbí, onímọ̀ ló lè yé o. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí ló fún mi ní òye pẹ̀lú ayé máa burú àti kọ́gbọ́n. Ẹ pàṣẹ fún ìjà lọ. Ẹ pàṣẹ fún ìjà lọ. Ẹ̀yin ọ̀rẹ́ o, ọ̀rẹ́ òṣì tí òun lọ mọ. Ẹ pàṣẹ fún ìjà lọ. Ẹ̀yin ọ̀rẹ́ òṣì ẹ kó ṣì dànù. Ìfẹ́ àwa kò ní kú, ìfẹ́ àwa kò ní ṣá o. Káyé má pa ná ìfẹ́ àwa kò ní kú. Aya mi. Inú ẹ̀dá máa di gan. Àní inú ẹ̀dá máa di gan. Bàbá wí o, báwo rẹ̀ mi lè ṣerú èyí Ọlọ́run ṣe máa nírọ̀. Ọkọ àti ìyàwó, alákọ àti ìyàwó. Ẹ̀ṣẹ̀ má fojú ìran mi ọkọ àti ìyàwó. Kí ló dé tó pè mí pọ̀dọ́ mi wádé sí tó bá ṣe páùsì nílé bò ló ṣe wọlé. Bọ́dá mi Àlàní, ẹ má fi ṣèbínú òfónú mi. Yìí màá ní oníná lórí. Ọkọ mi Dèbúrẹ́, mo ṣá ti ṣàlàyé o. Kí lẹ fẹ́ jẹ báyìí kí sáré gbélé náà. Mo ti wo gbogbo lé, àṣebílẹ̀ wà ó. Bọ́dá mi ń kọ́ mi ò rí wọn nílé. Bọ́dá ìyá Àlàní, òun ti rẹ̀bi iṣẹ́ o. Bó bá lọ lówùúrọ̀, ó dalẹ̀ kó tó dé. Kí ló dé tẹ ògbó mọ́ ṣe? Aṣọ yìí ti pọ̀ jù kẹ́ tó ṣe iṣẹ́ ilé pẹ̀lú oyún nínú. Ọmọ ọ̀dọ̀ àbí kí kọfí dì gbọ́kọ̀ mi ò kò sẹ́ni tẹ̀sọ̀ lè lò tílé bá ti dá. Ẹ̀jẹ̀ rí ọkọ yìí, bọ́dọ̀ mi ò lè ṣe é o. Ẹ̀ṣẹ̀ ti dé nílẹ̀ kí sáré báyìí ṣe. Sísá mo rẹ́ni kájí o, ẹ sì dákúdàbọ̀ ẹ ràn mí lọ́wọ́ o. Mo fẹ́ sáré lọ rata tí wọ́n fi dáná fọ́kọ mi. Gbogbo abọ́ tí ń bẹ nínú ilé ló sì ti dọ̀tí. Tí n bá ní kí n dúró fọ́bọ́, kí n tó lọ sọ́jà ilẹ̀ aṣọ o. Ọkọ mi ò sì ní pẹ́ dé, wọn ò sì fẹ́ ohun tó lè fàjà èmi pẹ̀lú ọkọ mi. Aya mi o, sóhun tẹ fẹ́ bẹ́ mi ò jù báhun lọ ni. Ṣé bóúnjẹ tí gbogbo lé fẹ́ jẹ lẹ fẹ́ lọ́ra àwa? Kẹ́ ẹ tó lọ kẹ́ ẹ tó dé, gbogbo abọ́ ilé á sì di fífọ̀ òde rẹ̀. Ọbẹ̀ yìí dùn ó yàtọ̀, ó ṣe rẹ́gí inú. Alọ́bẹ̀ yìí dùn ó yàtọ̀, ó ṣe rẹ́gí inú o. Tàlẹ́ ni tó so oúnjẹ aládùn yìí o. Ta lèèyàn tó so oúnjẹ aládùn yìí o. Alọ́bẹ̀ yìí dùn ó yàtọ̀, ó ṣe rẹ́gí inú. Ọwọ́ mi
àbúrò mi. Ojú obìnrin ni my beautiful darling, mo ṣá mọ quality irú ohun tó fẹ́. Mi ò mèrè, I was just playing with you. Ṣóhun ló fà bínú yìí tó fi wọlé wá. Ọmọ olóje ni ọmọ òjé tó ní pẹ̀tù ẹ̀là lólóje níyàn ra òde àjánú. Ẹ̀là lólóje níyàn ọmọ ṣàgùnmọ̀ ṣàṣàrà. Aya mi dákun dábọ̀ kò jẹ́ ìwúrà olùbẹ̀bẹ̀ o. Àmì àṣẹ, mo ti ní ẹ má fojoojúmọ́ dúpẹ́ lọ́wọ́ mi mọ́. Gbogbo tí n bá ṣe fẹ́yìn àtàbúrò mi, ara mi mo ṣe fún Elédùmarè lọ́ba tó lọ pẹ́. Ó dá mo ti gbọ́ ọkọ mi, á sì wù mí kó yọjú sí mi lówùrọ̀ ọ̀la. Mo lọ́rọ̀ pàtàkì kan tá a fẹ́ jọ sọ. Ṣé kó sí láburú ìyá mi ará alágbẹ̀dẹ? Ó yá ìjẹ́bẹ̀ tó bá máa tó wòye ọ̀la máa yọjú sí yíyá mi. Máa bá ọdẹ lè máa tún kọrin sí o. Máa bá ọdẹ
kò má lè rẹ̀ ní rọ̀ fún. Obìnrin kan máa mọ rí, àlọ́ obìnrin kan máa mọ rí o. Ó fẹ́ gún mi lọ́bẹ̀ máa ní òun ni mo fi tají. Ṣòro ju ẹni tó jẹ́, ṣó lè ṣàlàyé ẹni tó rí o. Ṣẹ̀ni mímọ́ ṣáálẹ̀ ni òun, ṣòro ju ẹni tó jẹ́. Rárá, ó ti yé mi. Eku àti ró wálé, èèyàn àti ró jáde. Tálẹ̀ èèyàn tí ó mọ̀ pẹ́kú àti ró tó wálé náà lèèyàn àti ró tó jáde. Ìyá rẹ̀ ló fẹ́ pa mí o. Láti bí ọjọ́ mẹ́ta tí wọ́n ti dé. Bí mo bá gbé gbá wá ní mi ò mọ̀ gbé o. Àrí bí mo bá ti gbá o wá ní mi ò mọ̀ gbé o. Ojoojúmọ́ ni wọ́n fẹjọ́ mi sùn ọkọ mi ni. Àfàìmọ̀ kó má ti rojọ́ mi fọlára. Bóyá wọ́n ti rojọ́ olúwa rẹ̀ fàjèrò òní. Ó tọ́jú sún mi, àrí ó tọ́jú sún mi. Gbẹ́nu sọ̀hún o, kí tiẹ̀ ló wí tí ó ṣe gbọ́ létí o. Ṣé ìyá tó bí mi lọ́mọ la jẹ àbí kò tiẹ̀ yé mi rárá? Ìyá tó bí mi sáyé tó dẹ̀jẹ̀ sí mi lójú tí ó pa mí ní kékeré. Àjọkẹ́ má jẹ́ gbọ́rù rẹ̀ lẹ́nu rẹ̀ mọ́ tó bá fẹ́ rí pípọ́n ojú mi. Tálẹ̀ ṣíṣí bá tẹ́bí kì í ṣẹlẹ̀ pò náà jàre. Bóyá kí n kó jáde nílé o. Kó fọwọ́ mú ìyá rẹ̀ torí wọn lè bá wọn gbẹ́nu lé mọ́ o. Wọn mọ̀mọ́ lè bá wọn gbẹ́nu lé yìí mọ́ o.
mọ̀tí. alárìíké màlẹ́ yìí alárìíké màlẹ́ yìí o abójú mi rí dọ̀bù ní ìṣèlú yìí náà ló ń gbé. ilé mi náà mà nìyẹn ilé mi náà mà nìyẹn o jẹ́ kí n mú ẹ débẹ̀ lẹ́sẹ̀ kan kó wá mọ́ bí mò ń gbé. ṣàlù sọ wípé ká má gbàlejò pọ́ndòrò mú ẹ nílé. ìyá mi màmá ní ṣàwọn wá dára tá ọ tí wọn ò lè wá kọ́ wá kí wá sílé. ìsìn ló ṣe mọ́ yẹn nígbà tí ìyá mi wá ṣe pé wọ́n lò ń kọ̀ǹpléènì pọ́ndòrò mú ẹ nílé. oyè tó kàrà ó ti wá kàrà ẹ̀dẹ́ ó ṣe bí ìyá rẹ̀ ṣàwá tó wá kí wá sílé. ìyàwó mi tó yá yìí jẹ́ ká ṣeré ìfẹ́. ìyàwó mi tó yá yìí jẹ́ ká ṣeré ìfẹ́ o. ṣòun tó bá mi sọ ló fẹ́ fàdínú. ṣọ̀rọ̀ tó bá mi sọ
mi. Ìyàwó mi ò ṣe kó sí nǹkan kí ló ṣe ọ́ tó ń ké. Àyàwó mi bá mi sọ̀rọ̀ kí ló ṣẹlẹ̀. Ìyá mi ẹ̀bùn mi gbọ́. Ìyá mi ẹ̀bùn mi gbọ́ o. Kí ló dé o? Kí ló fàrò situation yìí tìyàwó mi dẹ̀ ń ké. Ṣàdédé ló máa ṣubú. Ṣàdédé ló máa ṣubú. Lóyún inú rẹ̀ bá dé mẹ́jẹ̀ wá ló fẹ́ gbà sùn dákẹ́. Oyún àbí ìkìlẹ̀ wí. Ṣoyún tèmi àbí tẹ̀lómi o. Kò jẹ́ jóun lẹ́mẹ́nu gbà yẹn oyún tí tèmi kọ́. Ọkọ mi máa má bínú. Kìdẹ́kìdẹ́ já tèmi náà o. Ṣebí ìyá mi ló jẹun sílẹ̀ ó ti mọ́dẹ̀ fi yọ̀ ṣubú. Òpònú ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Aláìmọ̀kan ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Ṣèbí mo ti wí fún ẹ pé ká má gbàlejò. Aláìmọ̀kan ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Ẹ má bá mi sọ ọ̀rọ̀ mi ò ní gbà rárá o. Aláìmọ̀kan ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Èmi mọ́mọ́ tí mo ṣe kò yún yẹ kó dúró. Aláìmọ̀kan ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Ṣojú rẹ ti wá jà, ṣojú rẹ ti wá jà, ṣojú rẹ ti wá jà, ṣòro ohun tó rárí o. Aláìmọ̀kan ayé ṣùgbọ́n ohun tó ń sọ. Ìyá mi ẹ ti pa mí. Ẹ má dé sí fẹ́ bá tèmi jẹ́ o. Mo ti lálàá pé nìkan ṣe mí, àṣẹ iná lẹ̀ ń ṣe mí. Ọkọ mi, káàbọ̀. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí lọ? Babe. Ọkọ mi jọ̀ọ́, má bínú sí mi. ẹ́ Má bínú, ní kíni? Tún ọmọ ìdárun mọ́jú ṣá. má bínú ọkọ mi. Ní kíni? Má bá mi sọ, má bá mi sọ. A máa ṣe mí, Ọlọ́run máa ṣe mí fún wa. Gbọ́ rẹ̀, ó dùn sùn. Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe rọrùn tó àbí? Tá bá ṣe mí fún Bẹ́ẹ̀ náà ló Ọlọ́run máa máa ṣe rọrùn. mí. Ìbejì bẹ́ẹ̀. Ọkọ mi dáríjì mi, má bínú. Ó dẹ̀ mo ti gbọ́ dìde. Smile now. Bí ara ẹ̀ fún mi. Ọkọ mi ṣó tí ń lọ bí iṣẹ́ ni dúró kó jẹun náà oúnjẹ ti rẹ́dì. Díẹ̀ time ti ń lọ, mi ò ní time, mo lá appointment mo fẹ́ meet jọ jẹ́ kí n ti máa lọ.
ṣe bí ní ìmọ̀nìyàn o Alani o Alani ló fọ́ ọkàn lọ wá tọ̀nà káwá bá ẹ sọ. ṣòro ẹni tó jókòó yìí ṣòro obìnrin tó ń wòye o ọkọ rẹ o ọkọ rẹ tí kò bá sùn fún òde tí wàá gbé oyún ó jẹ lóyún. kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà lẹ́yìn ni kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà lẹ́yìn ni Àlàní wojú mi sọ́pẹ́rẹ́ ni wọ́n wí kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà lẹ́yìn ni Àlàní wojú mi Àlàní wojú mi Àlàní wojú mi sọ́pẹ́rẹ́ ni wọ́n wí kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà lẹ́yìn ni bàbá wa lọ́jà bẹ́ẹ̀ ogun dẹ̀ ti wá dé o kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà lẹ́yìn ni bàbá wa lọ́jà bẹ́ẹ̀ má fi mú ẹ̀dán lò kí ni mo gbọ́ tẹ́ sọ ṣàwádà gbẹ́nu dákẹ́ o ajá àwọn ta ló ti lè múrò kọ̀kọ́ òkú kì í wó ruru ká àrùrù láyéláyé ọ̀bẹ ti gbọ́mọ lọ́wọ́ o ọmọ ti sọ bẹ́ẹ̀ nù ọ̀bẹ ti ṣe ohun tí ó ṣe ìyàwó mi gangan bí ó bá nídìí ìṣẹ́ kì í dédé ṣẹ́ ṣebí wà rẹ ló sọ́kọ̀ rẹ déta lọ́kọ́ fi nájú mọ́ta ló fi lọ́wọ́ mọ́ta rondo ò fẹ́ rí ọkọ ó sì fẹ́ rí bàbá ọkọ ò fẹ́ rí gbogbo mọ̀lẹ́bí ọkọ rẹ kí ló wá dé náà jẹ́ kí wọ́n lọ́rọ̀ mi yọ bóyá lè yọ yékéyéké o. wọ́n ní gbogbo ọ̀rọ̀ yóò yé mi irọ́ bá sá ni mo pa ó tó ṣe bí òwe ìyá mi ẹ lójú lágbàáyé àgbà kan kì í yánu o èyí ló jẹ́ kí n máa wòye náà bí ẹni tí ó rí nǹkan kan. orí mi pààlà ni òkú ọkùnrin ṣe gbogbo wa àti ṣe pátápátá ló fi jọ bàbá rẹ ọkọ mi Àjàdí kọ iṣu paradà ó dìyàn o àgbàdo paradà ó dẹ̀kọ Àjàdí paradà ó dẹni tí ń lè rí nílé ayé mọ́. ẹ má sunkún ìyá mi o ṣé ẹ fẹ́ gbomi dé lójú mi ní ìyá mi. ó dá mo ti gbọ́ Àlàní mi ò sunkún mọ́ ṣùgbọ́n tá a bá fi ó bàjẹ́ ó ní bí wọ́n ti ń ṣe láyé olùgbọ́n o ò ṣe jẹ́ dàbí ọgbọ́n. màá wá kí n sọ dẹ́dẹ̀ yín gbogbo wa tíyàwó rẹ bá wù sí mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ gbin kódà tó bá ní olé mi nílé tẹ́ ẹ lọ́rùn ká fi mọ̀rọ̀ ọmọ tó jẹ́. kò sóhun tẹ́ ẹ fẹ́ tí wọn ò ní lè ṣe àmọ́ irú ọ̀rọ̀ èyí kọ́ ìyá mi. ọkọ mi ọlálọ́mí tó fẹ́ ń kúnlẹ̀ fẹ́lẹ́dà rẹ ni. rárá o wọn ò tó gbà kúnlẹ̀ ìyá tó bí mi lọ́mọ àmọ́ ro yìí ó dàbí ọba rán ni níṣẹ́ odò ọba ló kún ṣọ́ọ̀ṣọ́ o iṣẹ́ ọba ò ṣe mọ́ ìjẹ́ odò ọba àtẹ̀ríyàn ò ṣe rọ́ọ̀lù ìyá mi ọ̀rọ̀ iṣó sí mi lẹ́nu ó buyọ̀ sí i àmúdáhùn lọ máa rò ó náà o. kò jẹ́ wá rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ tí mo gbọ́ ló fa gbogbo àwọn wà tí mò ń wù. Adékẹ́mi ọ̀rẹ́ mi ò ti tọ́ òun jẹ́ kígbe lọ́kọláya ó máa wù mí gbé o torí ká sọ̀rọ̀ kábà bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn ó wí bẹ́ẹ̀ ó sì rí bẹ́ẹ̀ oníbò bá délé ọkọ kò ní sí wàhálà rárá a ò gbọ́jà ìwà àtọkọ rẹ débi mọ̀lẹ́bí ọkọ sì dákun làmí lọ́yẹ kí n má bàa ṣẹ̀ṣẹ̀ gbé tí n bá délé ọkọ. orí ọ̀rẹ́ èèyàn tí ò bá mọ̀ bí ẹgbẹ́ ẹgbẹ́ là ó di dandan kólúwa rẹ̀ ó sáré kú ilé ọkọ tó rí yẹn kì í ṣe ilé ogun rárá o àfẹ̀yàn tó bá gbógun láyé ó jàre tó o bá fẹ́ gbélé ọkọ pẹ́pẹ́pẹ́ o tó o fẹ́ rí mú mi mọ́ gbẹ̀bí ọkọ láyé kí wọ́n bá yín gbé tó o bá fẹ́ gbéra rẹ lẹ́mìí gbóná ọ̀rí táwọ̀ mi mọ́ lóló gẹ́gẹ́ bí omi àfòwúrọ̀
ọ̀dẹ̀dẹ̀ mi tòrò gẹ́gẹ́ bí omi ìyálẹ̀ta. Me and my husband lájọ ń ṣe mùkúlùmù nkẹ́ mo darí léyàn ká. Ṣọ́ọ̀ṣì rí wọn bá lọ rẹ́ kíkó torọ́ rẹ̀ tọ́rí yẹn a máa pani nígbà mìíràn o. òwe mi náà kì í máa ṣe bẹ́ẹ̀. gbẹ́nu sọ̀hún ò láwùjáre kankan ó ti di olórogún náà nù bọ̀dá mi jayé orí ẹ̀ lọ nǹkan ní etí méjì kìnnú bí ni. èmi ti ń lọ ọ̀dẹ̀ mi alẹ́ mi ti ń lọ ọ̀dẹ̀ mi o Àlàní o mú yàwó rẹ̀ lọ sínú yàrá kẹlẹ́ yọjú ọ̀rọ̀ yìí. ìfẹ́ ló ṣe kókó. ìfọkàntán pọ̀ dandan. ìfaradà tẹ́rí yẹn ò ṣe kókó. ìfẹ́ lọ́kàn láyà wa ló ń mi lórí. ìbágbépọ̀ wa ò ń dá mi lọ́rùn. kíkú má pa wá ní rèwerèwe. kárùn má ṣe wá ò kábàárà kalẹ̀. ohun tó mo rí ẹ ò rí bí idán. ohun tó jẹ́ tèmi ó yà mí lẹ́nu. owó bá sáfẹ́rẹ́ ṣó máa jẹ́ tèmi. bí nǹkan bá kú díẹ̀ ṣó máa dúró. bínú bá ń jó tá fẹ́fẹ́ ń fẹ́. nínú ọ̀run tó ń tòjò ńlá. olólùfẹ́ mi ò mú máa jẹ́ tirẹ̀. àyànfẹ́ mi ò mú máa dúró. ojú kan torí yẹn làdáhùn ní èkúrọ́ ṣáláńlá tàbú ẹ̀wà. kíkú má pa wá ní rèwerèwe o. kárùn má ṣe wá o kábàárà kalẹ̀.